bẹ́ẹ̀ kíkó tó dé. wọ́n tún kò sọ àyà bá kàtà jẹ́rìjẹ́rì ẹ̀ ń dé èmi kú lọ́dọ̀ tí múra ogun. ojú mi dáadáa ṣé orí láàrin èmi àti Àjọkẹ́ èkó alábàákú ẹwà. Àjàdí wọ́n kàkà kí èkó èmi táyé lolú kó má jẹ ṣẹṣẹ á fi ṣàwádà nù. ọmọ méjì òmò ọmọ méjì gbé orí ibùdó bí ẹ jẹ́ kó ọba ta ní ìsìnkú kọ́ọ̀ tètè kúkú tiwọn náà lẹ́rọ̀. ó kérò tó padà nínú ìlú yìí ìkẹ́kẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ní òkú ti ṣẹlẹ̀ báyìí. Àjàdí máa wọ̀ mí rú Àjàdí. Àjọkẹ́ o. Àjàdí. ilé wa náà nù ní ilé àbẹ̀wò ilé wa náà nù. wo Àjàní mọ́ wulẹ̀ gbẹ̀gún lójú torí ìwé ìsàrà ọ̀run kìnkìn mọ́ sì tó ṣàlàyà torí fúnra wọn ni wọ́n ò fúnra wọn lóògùn jẹ. Òjò ni kẹyẹlé pọ̀ bá ní ẹ̀kọ́. ayé àkọsí. gba owó la fẹ́ wí ni. ọ̀run ò dàbí ọjà kálọ̀ wéré tábàlọ́ la tòwúrọ̀ kàdé lálẹ́. ọdún kan mi léwu ebi gbogbo ara ká lè mọ bẹ́ẹ̀ náà sí. ó nàbì ní ọ tó bá rẹni sọ fún ọ o. Àjẹ́ níyà mi ẹ bá fẹ́ mi ẹ sì fẹ́ ìyá mi ẹ ti bẹ́ẹ̀ fẹ́ ìyá mi tó bí mi lọ́mọ. Àjẹ́. bẹ́ẹ̀ ni. wọ́n mú oníṣẹ́ tó fi jẹ. kò ní lọ ọkọ̀ ṣẹ́jú láyé ẹ̀ bẹ́ẹ̀ rán ní nǹkan kò ní lọ táwọn ti sọ pé ọ̀nà níbi tí wọ́n. ẹ ṣíra ńlẹ̀. àgbọ̀dọ̀ ní oorun lànà àgbọ̀dọ̀ ní. mo dá. èmi ló mú yín. ẹ wo tẹ́jọ́ bá ń sinmi ẹjọ́ mojú náà ọmọ sì ní ìyàwó rẹ̀ kọ́ mọ́mọ́ ìyá ẹ̀ o sọ ti yé yín. kí là ń ti gbélé ìgbà yìí. màgbé gángan kọ ọrùn màrè kọrin. ẹkùnrin. màgbé gángan kọ ọrùn màrè kọrin. ìgbà tí mo ṣiṣẹ́ kí ni wọ́n gbà lóṣù. kò sí olè rí kọ́bọ̀. tẹ̀lé gangan ni wípé ẹni àwọn. bẹ́ẹ̀ ni ìròyìn. mọ́mú ẹ máa tẹ̀lé wa dé station. ìkọ́lé. ọlọ́run ṣáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. possibility wà kí ọlọ́run máa ṣọ́ ẹ. òwú aláǹtakùn òwú aláǹtakùn òwú aláǹtakùn ó ní àkọlé fíìmù tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní ìrántí ẹni wa àbúrò wa ọ̀rẹ́ wa Ìṣọ̀lá Dúrójayé. orúkọ tèmi ni Fúnṣọ́ Adéolú sinimá tá à ń ṣe lọ́wọ́ báyìí wọ́n ní à ń pè ní Òwú Aláǹtakùn à ń ṣe ní ìrántí ọ̀rẹ́ wa ẹ̀gbọ́n wa àbúrò àwọn kan àti ẹni tí ó jẹ́ agbátẹrù tíátà
lára àwọn kan náà àwọn èèyàn tó yẹ pé wọ́n gbé tíátà lárugẹ tí wọn ò sí mọ́ sí tí à ń pè ní Ìṣọ̀lá Dúrójayé tí gbogbo yín mọ̀ sí Alásàrì. wọ́n ní ìṣẹ̀lẹ̀ lọ́ra lẹ́yìn méjèèjì lẹ́ra àdọ̀gbọ̀n ogún ẹ̀gbọ́n yín. wá kò sẹ́ni tí ó mọ̀ pé ẹ̀ ń fẹ́yàwó ẹ̀gbọ́n wa. yes bóyá sáré wọlé tó ń wọlé sọ́dọ̀ yín tó wá gba chocolate kò sí tàwa ọmọ. oh my god. máa súnmọ́ yín máa kó yín gbàjú máa dá yín gbàjú máa ná yín bí bébì gidi. tó bá tiẹ̀ wá jẹ́ pé chocolate lẹ́ ń fún ṣebí kò bá bẹ́tà ṣebí kò bá hàn lára ẹ̀ indoji lẹ́ ń fún kò sẹ́ni máa da indoji sórí tó máa fẹ́ gbọ́rọ̀ ọkọ àbí gbọ́rọ̀ àwọn mọ̀lẹ́bí ọkọ mọ́. orúkọ mi ni Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdé aka Ọláìyá Igwe. À ń ṣe sinimá Aláǹtakùn ní ìrántí olóògbé ọ̀gbẹ́ni Ìṣọ̀lá Dúrójayé tí gbogbo èèyàn mọ̀ ní Alásàrì. ṣóòótọ́ lórí àwọn Yorùbá tó ní ojú àtúnwá rí àkàlà ni. mo pe Belgium náà wọ́n ní wọn ò rí yín níbo lẹ gbé ọjà gbà. ma problem wà lọ́jọ́ yẹn gangan ọjọ́ Friday yẹn wọ́n ní dọ́là ti appreciate ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn ọjà mi tó ṣẹ̀ṣẹ̀ dé èrè tí máa jẹ lórí wọn ó kú dọ̀gbọ̀n ni. Permit me to say you're very beautiful. Thank you so much. My goodness. Soft hand. I can't wait to fly. You are capable. Àṣàbí Adé ọmọ láti ń jẹ ìyàwó ọmọ oyè tí ló gba àlẹ̀kẹ̀ àti orí ọ̀kìnì kì í ṣe gbẹ̀tẹ̀yẹkẹyẹ. I'm telling you I love you so much straight from the bottom of my heart. Ooh, Lord, ooh, Lord. Just like the sun, light up the earth, you light up my life. The only one I ever see with a smile so bright. And just yesterday, I'm now in married, and this is celebration of love. ṣòro nísìn o ti parí assignment ẹ pẹ̀lú Kẹ́mi mi ò fẹ́ ríwà àti ẹ̀mú láti ní lọ mi fẹ́ kọjú ní nǹkan kan pọ̀ mọ́ torí pé tọkọ bá rò òkun tó bá rò sá á padà sí lébùté o ti padà wálé báyìí. ìyẹn já sí pé wọ́n ti dá mi síwájú dọ̀dọ̀dẹ̀ nìkan tẹ̀lé tútù. àbí òbí pé àǹtí yẹn fine gan, she's so pretty, also new, she's so nice.
ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti di ọ̀rọ̀ pátápátá là fọ́jú kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀ ojú àfẹ́fọ̀ tán ìjà ló máa ń dá lọ. ṣé rí ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n arrest gbogbo ọ̀tẹ̀ suspect yẹn kó wọ́n atọ́ṣọwọ́ gidi. Diola. Èmi. Ṣé orúkọ tí mo pè é ló ń jà ilé nu? Ṣìkàṣìkà tí ń gbàgbé ìmùlẹ̀ ọ̀rẹ́ atánilówó gbàgbé ọ̀la. Ẹ̀yin méjèèjì lè jẹ̀bi ikú. Àtẹ̀mí náà. Ìwọ lẹ́yìn àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni sà. Àdá tọkọdé àdá sùn gbọ́rọ́gọ́dọ́. Apàlù tọkọdé apàlù sùn gbọ́rọ́gọ́dọ́. ẹ má sọ ti màmá yẹn o kó dàbẹ̀ pé ìyá yẹn ìsídà kò jẹ́ pé ó sálárò ọ kó jẹ́ pé tó bá ti wọ kíchìn pé òun fẹ́ lọ dáná ó máa ń yọ ìgbómọ ẹ̀rí pójú ẹ̀ máa ń pọ́n. I can tell you one thing. Tí Yẹmí bá sún mi kan ògiri, oh God, aṣojú èmi pẹ̀lú ẹ̀. Máa ká owó ẹ̀ yẹn. Èmi. Mo ní kó ká ìka ẹ̀ yẹn. Àmì mo fẹ́. Tó bá ná ìka máa ń ná ìka sí ẹ o. Ìyẹn wọ. Lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni kọ́. Ó gbogbo ni nǹkan kókó sí ẹ lọ́pọlọ ni. The more you talk, the more I get upset. Ẹ mọ mí nílẹ̀. Ṣé kàwé débẹ̀? Níwọ̀n. Ìwọ ló ń bá ẹlẹ́dàá sọ̀rọ̀. Yé! Tútù. Mo kí ni ètò ìṣá. Òkèèrè mo yí báà rọ́ọ̀gì kí ló dé? Mo dúpẹ́ sá. Wá kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Hey, do it, so think about that, sir. I let you speak. Now it's my turn to speak. This is America. Let me tell you. You knock a girl up, you take care of it. You don't want to take care of your responsibility? Child support. Get it right. This is America. You're not in Nigeria. No, ṣe bí eléyìí ló ṣe wáyé. Ó rap mi o, èèyàn Shakira. Ìgboro ti dàrú. Àwọn ló dàrú. Àwọn ọmọ Fakí, àwọn ọmọ Jàmù, ó ti dàgbòrò rú. Ọmọ yìí ti kú ò lè track. Ṣé mi àtẹ́wà ní ẹgbẹ́ ni? Bẹ́ẹ̀ni fara balẹ̀ jọ. Can we leave? Àbọ̀wúta abẹ̀rẹ̀ sí ní ga èjìká. Ojúlóye kọ́kọ́ bẹ́ẹ̀ tó gbogbo yẹn oníranù. Ṣé rí bó ṣe ṣe Obama gbogbo àwa street boys léṣe? Tí president America bá gbọ́ wípé ọmọ yìí Yẹmí ló ṣe Obama tàwa léṣe ṣé wọ́n pé kò ní take it easy. Àbúrò ṣe ni tó bá lòdì sí nǹkan tí ọwọ́ wa náà tọkùnrin sà. Nínú yàrá mi. Ẹ bí ìfẹ́ mo kọ́ la àbí ìtẹ̀rí mi accident ni o. You get lucky. God! Ó gbà mí yé ni. My God! Láàrin iwájú. Ó tún dojú àlẹ́ mi àti ẹ.